Ògbómọ̀ṣọ́ ajílété o. Ògbómọ̀ṣọ́ ajílété o. Adùnwádé l'Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété. Mo ní bọ́dún bá dé pé wá máa wọ̀ mí wáyé. Mo ní ìgúnnugún kan kò ní kú nílé wèrè láéláé. Bẹ́ẹ̀ àkàlàmàgbò kan ò ní kú nílé wèrè láéláé. Ọdọọdún lóòrò gbogbo, ọdọọdún lè wà. Ọdọọdún làárọ̀ mo fi lórí àtẹ. Mo ní Florence Adùnadé mapayi, ọdọọdún làwọn ọmọ rí ọmọ lágbára ọlọ́wọ́ wa. Àbẹ̀kẹ́ dúró. Ọmọ Ajaba bí ẹni já kí ló ń sọjọ́ ìbí lóyún. Ayọ̀lá túbọ̀ sún mapayi. Yá Victoria, yá Samuel, yá Grace ló pọ́dún kan sí lónìí o. Happy 58th, happy 55th anniversary o. Mo ní lágbára Ọlọ́run ọba eléyìí ò ní dáṣe mọ́ fún ọ lágbára ṣe jù. Oníwo mà ní báwọn lọ́jà wéréwéré. Olóò ní báwọn lọ́jà wàràwàrà alágbọ́ Ọlọ́run ọba. Mo ní bẹ́ẹ̀ Janet Kànìké ló gbé mi dé bí mo ní pẹ̀lú gbogbo ẹbí rẹ̀ pátápátá. Ó ní tí à ń gé voice àbúrò mi ló ń sọjọ́ ìbí lóní wá bá mi kí. Wọ́n bá mi kó kìlé bàbá ẹ̀ jáde fún. Ó ní lágbára Ọlọ́run ọba ayé ló bínú fún tí wọ́n sọ fún sómi. Ó láyé ló bínú iyọ̀ tí wọ́n dáyọ̀ sí èpè. Ayé ló bínú ẹni tí wọ́n ṣẹ́ sí nìkan. Ó láyé òní bínú rẹ̀ tọkọtọkọ tọmọtọmọ ọlágbọ́ Ọlọ́run ọba iwájú báyìí lọ́pẹ́ fi ti ré sí. Adùnadé o, Àbẹ̀kẹ́ ìlú iwájú ló mọ̀ lò ló mọ̀ ọ̀bẹ ló mọ̀ wa òní tí òní jẹ́. Ó wá ní tẹnu gbóbi ọ̀wọ́ nílé ayé lágbára ṣe. Ẹ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ẹ ń sáré ṣe wàràwàrà. Ọmọ Akíntádé Solomon Adéríbigbé. Ọmọ Felicia Ọmọwùnmí ló ń sọjọ́ ìbí lóyún o. Ológbòmọ̀ṣọ́ nílé bàbá tó bí ọlọ́mọ gángan. Ọmọ ilé Ajaba mo ní máa gbóhùn ẹnu mi. Ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété. Níbi wọ́n gbé ìjẹ̀ka kọ́ tó mú nǹkan yangan lé. Mo ní bẹ́ẹ̀ Ògbómọ̀ṣọ́ ìlú tọ̀lé ò lè gbé rárá. Mo lákìkanjú ló ń gbé bẹ́ẹ̀. Mo ní ṣe bí ògbórí ẹlẹ́mọ̀ọ́sọ lẹ́sọ̀dọ̀ Ògbómọ̀ṣọ́ o. Ògbómọ̀dúgbò ògbó ṣẹ́ẹ̀gì ògbésù tí ń jiyàn. Ọmọ ògbólógbó ìbí wọ́n gbé ìjẹ̀ka kan tó mú nǹkan yangan lé. Mo ní dùndún fọ̀rọ̀ gbogbo sàpamọ́ra. Wọ́n ní bẹ́ẹ̀ ó dé lóru Ògbómọ̀ṣọ́ o. Mo lógun ló lọ́jọ́ kan ìpọ́njú. Orí ẹni ló lọ́jọ́ gbogbo ire ọmọ apẹ̀bímọ́. Mo l'Ògbómọ̀ṣọ́ kọ ọ̀lẹ, Ògbómọ̀ṣọ́ kọ agbéraga, mẹ́ni bẹ́ẹ̀ náà ni. Ògbómọ̀ṣọ́ kọ mẹ́lẹ́, mo l'Ògbómọ̀ṣọ́ kọ agbéraga lé bàbá tó bí ọlọ́mọ akíkanjú ló ń gbé bẹ́ẹ̀. Máa gbóhùn ẹnu mi. Ọmọ Ajaba bí ẹni já sí o. Ọmọ ojúrábẹ sátí kò gbọdọ̀ fojú kabẹ́. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyì. Mo ní kò ga kò kúrú la fi kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́dáyé. Mo ní bẹ́ẹ̀ bí wọn kò bá kí wa nífẹ̀ẹ́ ọ̀ọ́ni wọn ìjojú tábẹ́rẹ́ abíntí nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ilẹ̀ mi jọ ní ẹ̀rù jẹjẹ. Sọ́bóró lọ́lọ́run yan wáyé. Mo láàdáyé tán là ń kọ́ra wa lójú, là ń kọ́ra wa lẹ́nu. Mo ní bẹ́ẹ̀ bàbá wa lọ́mọ onílẹ̀ tó láyé. Mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́yìn lọ́mọ odò kan tẹ́rẹ́rẹ́. Ọmọ odò kan tarara odò tó san wéréké tó san wòréké. Tó sàn dẹ́kùlé adé làwẹ̀ tó do òkun. Tó sàn dẹ́kùlé ọ̀sílẹ̀ tó
bàtà o mo ní òní kẹ́kẹ́ kò gbọ́dọ̀ bù mú abàjà wọn kò gbọ́dọ̀ bù ẹ̀ ògèdèǹgédé onísọ̀bọ̀rọ̀ nìyí. òun ló bomi odò náà gbẹ nílé bàbá tó bí yín láwọn gangan ọmọ ẹlẹ́rìn ọmọ aládé ọmọ ọ̀rọ̀ tí ń kun húnúhúnú sọ́gbọ́mọlé bàbá adéwu ni arógun mọ́sá bàbá adéyẹmọ mo ní bàbá yín sángbó tán wọ́n yẹnu bàbá tẹ ẹ̀yìn bẹ́ẹ̀ wọ́n yege ètè ọmọ ìbíjọ láwọn